Ibrahim Chatta. Ṣóhun táwọn òṣèré wa ń dojúkọ lẹ́yìn ìtàgé rẹ̀. Ṣé ò wá yẹ kíjọba orílẹ̀-èdè Nàìjíríà ó fọjọ́ kan sílẹ̀ láti fi celebrate àwọn ìlú mọ̀ọ́ká amúlùdùn wa nílẹ̀ yìí ṣá? Wọ́n lẹ́bí, wọ́n lára o. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń lo gbogbo agbára wọn láti fi ya àwọn iṣẹ́ tá a fi mọ́kàn ẹni dúró ṣinṣin. Àwọn eré àgbéléwò tí wọ́n fẹ́ káyé fi kẹ́kọ̀ọ́ kí wọ́n fi kọ́gbọ́n. Ó ti yàtọ̀ sí jíjàgbọ̀nrín èṣí lọ́bẹ̀. Film trick ìgbà kan ti di reality báyìí o. Ibrahim Chatta ó káre ọmọ akínyàn gbogbo ayé ti gbà bẹ́ẹ̀. Ọlọ́run ò gbogbo àwọn òṣèré wa nílẹ̀ yìí tó fi dókè òkun. Èyí tí wọ́n ń lo ọgbọ́n àtinúdá wọn láti fi múnú aráyé dùn. Kọ́ aráyé lẹ́kọ̀ọ́ tí wọ́n fi gbogbo agbára wọn ṣiṣẹ́. Pa wọ́n mọ̀ tilé tẹbí àtàrà wọn gbogbo. Kí wúrà ó tó dán, ó lanú náà kọjá o. Bẹ́yìn náà ti rí àwọn ohun táwọn òṣèré wa ń dojúkọ láti fi múnú aráyé dùn. Kí Ibrahim Chatta tó lè ṣe yìí, gbéra rẹ̀ sin láàyè láti fi kọ́ aráyé lẹ́kọ̀ọ́ tí ó sì jẹ́ ìbùkún ńlá gbà fáwọn tó ń wo iṣẹ́ ọ̀hún. Àti Ibrahim Chatta àtọmọ àtàwọn àrọ́mọdọ́mọ rẹ̀ kò ní fi kankan nú wọn ṣètùtù iṣẹ́ ìránṣẹ́ o. Àmín. Àtèmi àti gbogbo àwọn olólùfẹ́ wa níkànnì yìí tẹ̀ ń láìkì tẹ̀ tún ṣíà tẹ̀ tún kọ́mẹ̀ntì àmì ẹrù tálábíàmọ òkì tú wọn ò ní gbé káwa mọ́lé o. Àmín. Òṣùbà ó káre fún Ibrahim Chatta.